Sórí kí lorúkọ ọmọbìnrin tẹ́ ń fẹ́ wọn? Àjọbí ni. Olúwa mi tá ń ṣẹ̀yìn. Ẹni tó fẹ́ òṣèmí nù yín. Ìlú ológogo. Pàápàá jùlọ agbolo ṣògo lẹ́rẹ̀. Àwọn owó ṣẹ̀mí. Ẹ kìlọ̀ fún Pàṣán. Kó dáyàwó ọmọ mi padà. Tí ò bá dáyàwó ọmọ mi padà. Òun burúkú ṣubú ló ń burúkú. Ṣùgbọ́n kúdà yìí sí. Ṣé èèyàn ni mí? Ẹ bá sọ pé ẹ̀ ń ṣe èèyàn. Olórí burúkú ayé àti ọ̀run ni. Kò ní lè mọ̀ kó lépo tà àbí òyò pé sọ wá rí ìwọ ni mo fẹ́ kó o wà nípò tó wọn ò bá dé mú lọ́jọ́. Èmi ni à ń fọ́wọ́n èèyàn ló ń jẹ́ ní o. Wàhálà mọ̀ ti ṣẹlẹ̀. Wàhálà mọ̀ wọ ní bàbá Pàṣán. Wàhálà ẹni ó ṣàṣọ fún mi pé ní báyìí ni bàbá Pàṣán wà. Ó ti tán. Ìyá mi, sódà kí ewúrẹ́ lóyún sínú kó fi bí àgùntàn. Wọ́wọ́ mo mọ bàbá tó bí ọlọ́mọ. Ṣògo lẹ́rẹ̀ o. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ kí eku ó máa lérin? Wọ́n ti kí fá fún ọ. Jíbìkà ò lóyún. Ó ti dá. Jíbìkà ò lóyún o. Alólówó ojíire. Ṣàngó máa jí o ara rẹ̀ sí ọdún. Olúmẹ̀rọ àjòjì olùgbà. Bó ojíire àbùsẹ̀bùsẹ̀ èbó lolú bàbá jíire rẹ̀. Pé oyún tí ń bẹ nínú àjọbí kìí ṣe baálé yín lónìí. Baálé mi olórí ibú Pàṣánmọ̀ ni. Kí ló ṣe? Yín lójú ìbọn kóra rẹ̀ ni lẹ́yìn tèmi. Ń lọ ẹyin. Oyin mọ nínú ilé mi. Ilé ẹ̀bùn náà ikọ̀ bá wọ̀. Àṣẹ ló ṣe ń tó bá wọn. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ wọn o. Má bínú dákun. Má bínú. Pàṣán. Ṣàngó rí ọ.